ọwọ́ ẹkùn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lábẹ́ ìṣàkóso kọmíṣánná àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ọ̀gbẹ́ni Adégòkè Fáyọ̀adé ṣe gudugudu méje yàyà mẹ́fà jagunmólú pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ tí elédùà fi jíkì wọn dìgbòlu àwọn ọ̀gárá ọlọ́ṣà tí wọ́n gbìmọ̀ láti jí àwọn olówó pọ̀rọ̀kú ìlú gbé káàkiri ìpínlẹ̀ Èkó, níbi tí ọwọ́ pálábá àwọn ọ̀daràn ọ̀gárá ọlọ́ṣà náà ti ségi ní agbègbè Ládìpọ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Pàápàá jùlọ nípa ìtanilólobó ni àwọn ọlọ́pàá fi dìgbòlu àwọn ọ̀gárá ọlọ́ṣà náà, níbi tí wọ́n ti fi ìjà pa ẹ̀ta ọ̀gárá ọlọ́ṣà mẹ́sàn-án ni ọlọ́pàá fi ẹ̀yìn wọn balẹ̀ tí wọ́n sì jẹ́ Ọlọ́run nípè lẹ́sẹ̀kẹsẹ̀. Látàrí iṣẹ́ takuntakun tàwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, méjì nínú àwọn ọ̀gárá ọlọ́ṣà náà júbà ìhòòrò pẹ̀lú gbígba ọta ìbọn sára tí wọ́n sì sá lọ, èyí tí àwọn ọlọ́pàá sọ wípé àwọn méjì tí wọ́n sá lọ náà kò lè yé láéláé. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀gárá ọlọ́ṣà náà ni wọ́n dojú ogun ìbọn kọ àwọn ọlọ́pàá tí ìbọn sì ń ró lákọlákọ tí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fi jagun mólú. Nínú àwọn ohun èlò ìbọn àtọwọ́dá atamátàsé àti ẹ̀rọ POS àti ẹ̀rọ gbohùngbohùn, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota 4Runner àti ọkọ̀ aláwọ̀ búlúù tó jẹ́ Lexus ni àwọn ọlọ́pàá ẹkùn ìpínlẹ̀ Èkó gbà ní ọwọ́ àwọn ọ̀gárá ọlọ́ṣà náà. Bẹ́ẹ̀ ni ìṣèwádìí ń lọ lọ́wọ́ láti ṣàwárí àwọn ọ̀gárá ọlọ́ṣà méjì tí wọ́n júbà ìhòòrò láti ṣe àwárí wọn. Àjọ ọlọ́pàá ẹkùn ìpínlẹ̀ Èkó ní àsìkò tí wọ́n jábọ̀ fún àwọn akọ̀ròyìn sọ wípé láti bí oṣù mẹ́jọ sẹ́yìn ni àwọn ọ̀gárá ọlọ́ṣà náà ti ń kọlu àwọn olówó àdúgbò ní agbègbè Ìsọlọ̀, Ọkọ́ta àti ní agbègbè Èjìgbò tó wà ní ìpínlẹ̀ Èkó kí ó tó di wípé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó dojú ogun kọ àwọn ọ̀gárá ọlọ́ṣà náà títí tí wọ́n fi mú ẹ̀yìn wọn balẹ̀. Bẹ́ẹ̀ ni alukoro àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ọ̀gbẹ́ni Benjamin Hundeyin sọ wípé àṣeyọrí iṣẹ́ takuntakun tàwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó láti mú ẹ̀yìn olóńgbò àwọn ọ̀gárá ọlọ́ṣà náà balẹ̀ kò tán lẹ́yìn àtìlẹ́yìn àwọn ará ìlú, èyí tí wọ́n ṣe ìlérí láti túbọ̀ máa tẹ̀síwájú dídá ààbò bo àwọn ènìyàn ìlú. Wọ́n wá túbọ̀ lo àsìkò yìí rọ àwọn ènìyàn ìlú láti túbọ̀ jọ̀wọ́ máa ta àwọn ọlọ́pàá lólobó ohunkóhun tí wọ́n bá ṣe àkíyèsí ní agbègbè tí wọ́n tẹ̀dó sí. Bákan náà ṣe ìlérí láti túbọ̀ máa dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìlú ní ìgbàkúùgbà àti lóòrèkóòrè.